Awon ipele esin meta ni awon ipele ti esin wa meta na ni ipele alakoko ohun ni al-islam tin se esin islam ka se esin islam ko po esin islam mara n ko pe si wa lara ipele alakoko lele ipele elekeji to se pe ni o tu ga ju ipele eleyi lo ohun ni a n pe ni al-iman itumo e ni igbagbo gbogbo Ọlọrun gbọ ati gbogbo awọn rigun gbagbọ to ku ka gba ko pe si wa lara ipele elekeeta to se pe ni ohun lo tu ga ju ipele mejeji ta kọkọ daruko yi lo ohun la n pe ni ipele al ihsan ohun naa ni ise daada kini itumo e ohun naa ni pe ka ma josi fun Ọlọrun Ọba bii pe a n ri Ọlọrun ni tori pe baba ti e ri Ọlọrun Ọlọrun Ọba n ri wa.